Kwanti le bo le Ronaldo. Alabo si ni e. Ile iya re o ni won ti le bo si. Alabo si. Won ki mi digi ki e mo Alabo si ni e. Oh, emi o sabo si e. Kini mo fe ma sabo si e fun so ni lari to mi ni. Ti a da o ni jere pelu nkan to so pe se mo ni lari to ni. Lari wo lo ni ju mi lo. O ti gba mi lo ga na. Ko pare. Oga wo ni e? Nibo. Okay, je ka setu e bayi. Oya mu work up me de jade kin ri. Dede rin work up ti won fi to lo re. Ko de sodo ga mi. Tan ba ntan. Oja mo tan ra re. T'Olorun ba ni awon ta gba work up la wa le je na o de ro nanu. Aleran ni o. Ati baba re. Wa, Olorun ni mo rogun mo le be po abi. Emi ma gimi daddy mi sere. Igba ti won na leko ba se me to gba work up soro. Se won nikan lo ko gba work up to ja yo gba. Olorun na kin yo fali kin ba gba ko tu je mo mo. Pele. Imam osi wo lo je mo lo ba so danu. Won lo ti di dada ni. A ti tun se pin Saudi. Omo mi ni o. Imam e lo bayi bayen. Imam awon wo. So gbon ta nso ni. A lo ti di dada ni wiri. Emi ni imam ni nsin. O jura won lo. Ile on se lade mi gbe bayi. Aarin awon momo tabi tabi. Aarin awon rodi Allah Taala ani wu ni emi gbe. Bo si domo leyin mi nu o. Ire lo pa. O fe beru gbabukun ni. Olorun de ni gba fun e. Won ti se wa le ma fe mi ni kata ojo ti won korin ohun lo le gbe ohun lo le gbe oye ohun lo le gbe ewu ti mu won ma bo le mercy lo le gbe ah wiri o ma lo kan yen not wa la o gara dodo olorun ni won ni mo po rin awon wa le mo la yoruba lo njiko